Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà agbẹ́yìnge Ọlọ́run aláàánú fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́dọ̀ yín. A dúpẹ́ fún ogun tí ẹ ṣẹ́ fún wa lójú oorun, lójú àlá, lójú ayé, níbi gbogbo tí à ń lọ tí à ń rí ìṣẹ́gun yín. A dúpẹ́ fún ọwọ́ yín tí ẹ nà sínú ayé wa, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Olúwa, ní ọjọ́ ìṣẹ́gun, Ọlọ́run ṣẹ́gun fún wa nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí a bá ti bára wa. Olúwa ṣẹ́gun fún wa ogun ọ̀tá, Olúwa bá wa ṣẹ́ ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá àrìnàkò. Amọ́niṣe ní àfàìmọ́niṣe ni Olúwa ṣẹ́ ogun wọn níwájú wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbé yẹ̀wò lénìí sọ wípé ó lè yí ọkàn rẹ̀ padà. Ó lè yí ọkàn rẹ̀ padà. Nígbà tí a ó mú Bíbélì àkọ́sórí wa nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkejìléníogún. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkejìléníogún tí ó kà báyìí pé nígbà tí ó sì mú un kúrò, ó sì gbé Dáfídì dìde ní ọba fún wọn, ẹni tí ó sì jẹ́rìí rẹ̀ pé mo rí Dáfídì ọmọ Jésè, ẹni bí ọkàn mi tí yóò ṣe gbogbo ìfẹ́ mi. Nígbà tí a ó mú Bíbélì kíkà wa ti èní nínú ìwé Dìtàlórómì orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànlá títí di ẹsẹ̀ ogún. Dìtàlórómì orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànlá títí dé ẹsẹ̀ ogún tí ó kà báyìí. Máa kíyèsára rẹ o, kí ìwọ kí o má ṣe gbàgbé Olúwa Ọlọ́run rẹ ní àìpa òfin rẹ̀ àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀ mọ́, tí mo fi lélẹ̀ ní àṣẹ fún ọ lónìí, kí ìwọ kí o má bàa jẹ yó tán, kí o kọ́ ilé dáradára, kí o sì máa gbé inú rẹ̀, àti kí ọ̀wọ́ ẹran rẹ àti agbo ẹran rẹ kí ó má pọ̀ sí tán, kí fàdákà rẹ àti wúrà rẹ pọ̀ sí, àti ohun gbogbo tí ìwọ sì ní pọ̀ sí. Nígbà náà ni kí ọkàn rẹ wá gbé sókè, ìwọ ò sì gbàgbé Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá kúrò ní oko ẹrú, ẹni tí ó mú ọ rin aginjù ńlá tí ó sì ní ẹ̀rù, ẹni tí ibi tí ejò amúbíiná wà, àti àkekèé àti ọ̀dá, níbi tí omi kò sí, ẹni tí ó mú omi jáde fún ọ láti inú òkúta akọ wá, ẹni tí ó fi mánà bọ́ ọ ní aginjù tí àwọn bàbá rẹ kò mọ̀ rí, kí ó lè rẹ̀ ọ́ sílẹ̀, kí ó lè dán ọ wò láti ṣe ọ́ ní oore ní ìgbẹ̀yìn rẹ. Ìwọ a sì wí ní ọkàn rẹ pé agbára mi àti ipá mi ni èmi fi ní ọrọ̀ yìí. Ṣùgbọ́n ìwọ kì yóò rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun ló fún ọ ní agbára láti ní ọrọ̀, kí òun kí ó lè fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ kalẹ̀ bí ó ti rí ní òní yìí. Yóò sì ṣe bí ìwọ bá gbàgbé Olúwa Ọlọ́run rẹ, tí ìwọ sì tẹ̀lé ọlọ́run mìíràn, tí o sì sìn wọ́n, tí o sì ń bọ wọ́n. Èmi tẹnumọ́ fún yín pé rírun ni a ó run yín, bí àwọn orílẹ̀-èdè tí Olúwa ti mú kúrò níwájú yín, bẹ́ẹ̀ ni a ó run yín o, nítorí pé ẹ̀yin ṣe àìgbọràn sí ohùn Olúwa Ọlọ́run yín. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún. Nígbà tí Ọlọ́run bá gbé ọ sókè, o kò gbọ́dọ̀ gbàgbé pé ó jẹ́ olóòótọ́, àní òun nìkan ó jẹ́ olóòótọ́. Ìwé Sámúẹ́lì orí ìkáǹdógún ẹsẹ̀ ìkáǹdógún títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogún. Ó ṣe àkọsílẹ̀ rẹ̀ pé nígbà tí Sọ́ọ̀lù di ọba, ó gbàgbé ẹni tí ó fi síbẹ̀. Ọlọ́run rán níṣẹ́, ó kùnà. Ìdí rẹ̀ sì ni pé mo bẹ̀rù àwọn ènìyàn. Má ṣe gbìyànjú láti mú ipò Ọlọ́run wá sílẹ̀ nítorí o fẹ́ di gbajúmọ̀.
má gbàgbé pé Ọlọ́run ló tóbi jù. Ó lè ṣe é tí kò sí ẹni tí kò lè yí i padà. Ó lè yí ọkàn ara rẹ̀ padà. Ní ìgbàkúgbà tí o bá ka ìwé Sámúẹ́lì kínní orí ìkejì, a sábà máa tẹnu mọ́ ẹsẹ̀ kẹjọ kí a sì fojú fo ẹsẹ̀ tí ó wà wípé Olúwa sọ di tálákà, ó sì sọ di ọlọ́rọ̀. Ó gbé alágbe sókè láti orí ààtàn wá, ó sì gbé sókè títí ó fi jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkejì ẹsẹ̀ 30, ó wí fún Èlíjà, ó wí fún Élì, èmi ti wí nítòótọ́ pé ilé rẹ àti bàbá rẹ yóò máa rìn níwájú mi títí, ṣùgbọ́n nísinsìnyí Olúwa wí pé kí a má rí. Àwọn tí ó bu ọlá fún mi ni èmi yóò bu ọlá fún, àti àwọn tí kò kà mí sí ni a ó ṣe sí aláìkàsí. Ó lè gbéni sókè, ó sì lè yọ ni kúrò ní òkè wá sí ilẹ̀. Má ṣe gbàgbé láéláé pé Ọlọ́run náà ní ààrọ̀ ńlẹ̀. Ó kò lè mú Ọlọ́run ní ìjáfú bí ó bá gbé ọ sókè. Bí ó sì rò pé láìsí ìwọ kò lè ṣe ohunkóhun, yóò kàn mú ààrọ̀ wọlé ni. Fún ọdún 10 ó lé, ọba Sọ́ọ̀lù sì wà ní orí ìtẹ́, ṣùgbọ́n a ti yan Dáfídì náà, a sì fi òróró yàn án ní ọba. Sọ́ọ̀lù kàn ń gbé ipò náà káàkiri, ṣùgbọ́n Dáfídì ni ọba tí a fi òǹtẹ̀ lù. Nínú ilé Élì, Sámúẹ́lì kékeré ti ń dàgbà o. Ẹni tí yóò gba ipò ó wà ní inú ilé ní ìpamọ́. Àdúrà mi ni pé Olúwa yóò gbé ọ sókè, ṣùgbọ́n má gbàgbé nígbà tí o bá débẹ̀, o gbọ́dọ̀ fi síwájú kí o sì gbọ́ràn sí i lẹ́nu pátápátá. O gbọ́dọ̀ ran àwọn yòókù lọ́wọ́ kí o má sì ṣe lo ipò rẹ fi pọ́n àwọn ènìyàn lójú. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 22 títí dé 23 wípé Ọlọ́run fúnra rẹ̀ ni yóò gbẹ̀san àwọn tí a ní lára. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ bí ìgbéga fún àwọn ọ̀pọ̀ ènìyàn náà. Jẹ́ kí ìgbéga rẹ bí ìgbéga fún àwọn ọ̀pọ̀ ènìyàn náà. Bóyá ìwọ ni o dènà ìgbéga Ọlọ́run nípa pé ò ń dẹ́ṣẹ̀ kan tàbí òmíràn. Bíbélì wípé bí ìwọ bá rẹ ara rẹ sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára ńlá Ọlọ́run, òun yóò gbé ọ sókè. Jọ̀wọ́ rẹ ara rẹ sílẹ̀ o, kí o sì jẹ́ kí ó bẹ̀rẹ̀ sí ní gbé ọ sókè. Kókó àdúrà. Bàbá, bí o ṣe ń gbé mi sókè, mo ṣèlérí láti ṣe ìfẹ́ rẹ ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Bàbá jọ̀wọ́, bí o ṣe ń gbé mi sókè, mo ṣe ìlérí láti ṣe ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Báyìí ni a fi àdàgbà ètò ọ̀run kíkà ti èní rọ̀ sí. Olúwabùkọ́lá Ayako ni èmi jẹ́. Nígbà tí a ó tún pàdé lọ́la, ó dàbọ̀.